Obi, you need to tell yourself that you start detaching from your son. As a mother, begin to detach from your son. Not that you don't love your son. Not that you don't hold your son in whatever high esteem you want to. But you begin to detach from your son because another person is coming to occupy that position. Àìmá fẹ́ fi àyè sílẹ̀ fún ẹni tó fẹ́ wá occupy ibẹ̀ yẹn. Òun ló máa fa wàhálà. A láti máa wò ó pé a lè jẹ ayé àwọn ọmọ wa mọ́ títí wa. Okay, tí n bá bí yín sí 1+1 kí ni 1+1? I need 2. I need 2. But bẹ́ẹ̀ kọ́ ni ní máa sọ lọ́hùn. Ìyẹn 1+1 1 náà ni. 1+1 1 ni. So tí àwa bá lè integrate yẹn sínú wa ń pé nígbà tí èèyàn méjì bá ti papọ̀ láti jẹ́ ọkọ àti ìyàwó, àwọn méjèèjì ti di ìkan náà. Ó ní Bíbélì ṣe sọ pé one will chase 1,000 but 2 will put 10,000 to flight. Ó ní iṣẹ́ kan tí wọ́n pè mí sí ìgbà kan and they were to pay in dollars. Mi ò dẹ̀ fẹ́ situation tó jẹ́ pé lọ́la àwọn èèyàn máa rí mi lórí pulpit níbi tí mo ti ń wàásù tí wọ́n á máa tọ́ka sí nǹkan tó ti ṣe and the internet never forget. Because ṣẹ́rí èèyàn kì í ṣe pé èèyàn lè ṣe bad role o, that's not what I'm saying. But when you do a bad role, there must be exhibition of the consequence effect of what you have done. Ìyẹn ni pé àwọn èèyàn kọ́gbọ́n nínú eré yẹn. Ṣùgbọ́n tá bá ń push nǹkan tí ò dá, tá dẹ̀ ń justify ẹ̀, mi ò lè bá ẹ ṣerú ẹ̀. Because mo níbi tí n ti máa jábọ̀. Ó níbi tí n ti máa jẹ́ àbọ̀. Mo ní tẹ́ fẹ́ justify ń bí yìí ó lágbára. Mo ní because kò lè rí báyìí, kò lè rí báyìí. So tẹ́ ẹ bá dẹ̀ ti lè change ẹ̀, iṣẹ́ yín ni ẹ jọ̀ọ́. The next thing, mo kàn rí tí Gbénga Adéwùsí pè mí ni ń pé Moyin wọ́n sọ pé o ti ṣègbéraga, wọ́n ní wọ́n pè ẹ́ síṣẹ́ kan, wọ́n ní wọ́n ṣe kinní kan, wọ́n ní wọ́n ṣe kinní kan, mo dẹ̀ ní Báyọ̀wá kò rí bẹ́ẹ̀. Tá bá ń sọ pé orí ọ̀fẹ́ wà lọ́wọ́ òkú. The Bible says it is appointed unto man to die once after that judgment. Tá bá wá sọ pé agbára kan wà lọ́wọ́ òkú nínú ibojì. Irú mani mi ò lè ṣe mi ò lè. Irú yìí tẹ́ wá ṣàlàyé sí ṣé a fẹ́ sọ pé research ni ò kú ojú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ ni that is many of the times nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣé rí irú iṣẹ́ wa yìí, people want to do things without actually having adequate research as to how these things play out. Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná Oyinmomo, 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 Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀ Oyinmomo, Oyinmomo, Oyinmomo. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà lẹ́ni ọ̀dọ̀ àwa obìnrin ni mo yà sí nítorí àwọn ọkùnrin a máa dáṣà pé kí gan làwa obìnrin gan contribute, báwo làwa obìnrin gan ṣe ń gbé ìlú lárugẹ, báwo làwa obìnrin gan ṣe ń tọ́jú ilé. Ṣé mọ̀ wípé onígẹ̀ẹ́sì sọ wípé if you educate a woman you have educated a community. Bẹ́ẹ̀ ni nítorí àwa obìnrin gangan ni Ọlọ́run ṣe dálé ayé. If you don't know, let me know. Ọlọ́run kọ́ wò pé angu wo la fẹ́ gbà wá kó má dà pé ó kọ́kọ́ dá obìnrin ẹ̀yin ọkùnrin á máa ṣe báyìí. No, ló fi kọ́kọ́ kùn yín lórun. Ẹ rí pé because are special ló ṣe kọ́kọ́ kùn ẹ̀yin lórun láti gbé wa jáde. Ìyá mi tí mo gbé wá sórí ètò lénìí, wọ́n jẹ́ nínú àwọn tí wọ́n ní ìmọ̀, wọ́n dúró. Nínú àwọn tí wọ́n kọjá àyè wọn, wọ́n wà ńbẹ̀. Nínú àwọn tí kò kàn mí mo dá sí, wọ́n sì ńbẹ̀. Ẹ rí pé mo ṣe ń tò fún yín nìyẹn. Nínú pé kéèyàn mọṣẹ́, kéèyàn kún ojú òṣùwọ̀n lẹ́nu iṣẹ́. Ọ̀tọ̀ ni pé kò mọṣẹ́ kíṣẹ́ gan má mú ẹ̀. Ọ̀tọ̀ ni pé kò mọṣẹ́ kò má kún ojú òṣùwọ̀n. Ibo lẹ fẹ́ yí wọn sí tán sí ń bẹ gangan náà. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo mo ń sọ̀rọ̀ nípa màámi dáadáa
Màámi face to face, everywhere is a face. If Moyinoluwa, Olutayo. And haven't you come across the timeless saying that it is a child that you love that you chastise? You call this chastisement? And what other name do you have for it, Mr. Wole Falomo? Wicked. Ṣé kí n jẹ́wọ́ nǹkankan? Ṣé kí n jẹ́wọ́ nǹkankan? Ṣé kí n jẹ́wọ́? Èmi gbọ́njú mọ́ àti máa wò yín lórí amóhùnmáwòrán. Wow. Mo máa ń wò pé soft spoken, elegant, ẹ̀dá lọ́mọbìnrin pé èèyàn rí obìnrin èèyàn wò pé tẹ́ bá sọ̀rọ̀ náà òyìnbó yín á máa ṣe ṣá. Wàhálà. Ó láwọn èèyàn kan tí mo wò ní bí mo ṣe ń dàgbà tí mo mọ̀ pé I can't be less. Tí irú obìnrin yìí bá lè ṣe nǹkan báyìí tí mi ìmọ̀ wọn délédélé tí mo kàn rí wọn lórí ayélujára tí mo kàn rí wọn lórí fọ́nrán tí wọ́n dẹ̀ mú iṣẹ́ yẹn lókùnkúndùn wà mí to say I will be less àtúnwájọ wọ ṣọjọra. Aṣọ wa tún wá wọnú ara wọn. Àjọrò ni ẹ̀mí ń bá wa lò. Ẹ̀mí ń bá wa lò. Ṣé wà dáadáa? Àlàáfíà ni ilé ń kọ́. Àlàáfíà ni ilé wà. Báwo lẹ ṣe ń ṣe tí a kì í fi ń gbọ́ ọ̀rọ̀ àbùkù nípa yín? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ń pé mo fi gbogbo ọpẹ́ gbogbo ìyìn fún Ọlọ́run àṣẹ̀dá àdẹ́dà nítorí pé téèyàn bá ti mọ ibi tí ó ti bẹ̀rẹ̀ téèyàn bá mọ orísun ẹ̀ téèyàn dẹ̀ ti mọ̀ ń pé nǹkan báyìí lèèyàn mọ̀ mọ́ orísun yàn èèyàn ò ní fẹ́ ṣe nǹkan tí ó máa tàpá sí orísun ẹ̀ ìtumọ̀ yẹn ni pé ṣé ẹ máa gbà mí láì pé a máa yímọ àtẹ̀yìnbó àti ẹ̀dàpọ̀. Téèyàn bá ti mọ sọ́ọ̀sẹ̀ ó máa ń wà difficult kéèyàn fẹ́ deviate or kó ṣe nǹkan tó máa kó àbùkù kan orísun ẹ̀ and gẹ́gẹ́ bí àti bẹ̀rẹ̀ mo ti ní ẹ̀kọ́ wípé mọ ọmọ ẹni tí ìwọ ń ṣe ọmọ ẹni tí ìwọ ń ṣe níbi tó ti bẹ̀rẹ̀ nìyẹn because bàbá mi ń jẹ́ gbàtàn wà láyé wọ́n jẹ́ igbákejì ọba and ìyá mi dẹ̀ ní wọ́n jẹ́ oníṣòwò and apart from that wọ́n tún ní iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe wọ́n máa ń ṣe aṣọ wọ́n máa ń kó iṣẹ́ sí aṣọ kan iṣẹ́ tí wọ́n máa ń ṣe nìyẹn so gbogbo àwọn aṣọ ńlá aṣọ òkè aṣọ òfì tó máa ní wọ́n kó iṣẹ́ sí tí gbogbo wa ta gbọ́njú mọ̀ yẹn kan tí iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn and then ìyá mi jẹ́ oníṣòwò àwọn náà aṣọ ni wọ́n ń tà wọ́n máa lọ sí north wọ́n máa lọ sí east wọ́n máa lọ gbogbo ẹ̀ tó máa lọ kó ẹrù wá so gbogbo bó ṣe ń ṣe bọ́yá àwọn bó ṣe ń bímọ tó ń ṣe nǹkan tí gbogbo wa gbọ́njú mọ̀ ní pé wọ́n máa ń fi tó wa létí mọ ọmọ ẹni tí ìwọ ń ṣe lẹ́yìn yẹn wọ́n máa tún sọ fún wa pé ìwọ̀ntúnwọ̀nsí láyé wọ́n dẹ̀ tún wá máa fi yé wa pé nǹkan tí ọwọ́ ẹ̀ ò bá tó má fi gọ̀ọ̀gọ̀ fà á then èyí tó máa ń fi lé ní pé wọ́n ní ìtẹ́lọ́rùn òun ni bàbá ìwà so that was the kind of training tá a ní tó fi jẹ́ pé nígbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀ ìtẹ́lọ́rùn wa bó ti wù kó ṣe rí wọ́n ní abẹ́ àkóso bó ti wù kó rí tó bá kù díẹ̀ kọ́mọ Ọlọ́run jí sí kòtò mọ̀nàmọ́ná máa tanná so gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyẹn ló fi jẹ́ pé bá ti ṣe dàgbà nìyẹn tó ṣe jẹ́ pé kò sí nǹkan kan tó jọ wá lójú kò sí nǹkan kan náà téèyàn máa wò pé òkè bí mi ò tí ì nílé ni tí mi ò ní ní lọ́la so ìwọ̀ntúnwọ̀nsí yẹn jẹ́jẹ́ lọmọlúàbí ń lọ ìyẹn ó ti wà ń bẹ̀ wọ́n ti kọ́ yín láti bẹ̀rẹ̀ wọ́n ti kọ́ wa láti bẹ̀rẹ̀ à ń bá dẹ̀ ṣe because wọ́n máa wò pé kò sí nǹkan téèyàn wá máa fi ṣe níta tí wọ́n á máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sílé táwọn tí ò mọ̀ ń pa ẹ̀ tí wọ́n máa gba bullet máa yà sí díẹ̀ and that has been the platform that mo mọ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé téèyàn bá ní náà lèèyàn máa fún yàn so mo lè sọ wípé àwọn ẹ̀gbọ́n mi náà ní ilé gan àwọn gan wọn á dúró wọn standard wọn á yanrantí kí ló dé
ó máa jẹ́ káwọn ọmọdé máa gba training lọ́wọ́ àgbàlagbà o ó máa yẹ kẹ́ máa gbẹ̀kọ́ o àmọ́ tábánikà wá wò lẹ́nu iṣẹ́ tábánikà kà ní méní méjì mẹ́ta àti tó bí 40 ọdún ìyẹn bí 40 years tí ó bá ti lé ó ti jù bẹ́ẹ̀ lọ fún ìrìn àjò 40 years ọmọ téèyàn bí 40 years ago mọ́ mi tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ àdì grandpa bẹ́ẹ̀ tó náà bá tètè bẹ̀rẹ̀ àdì grandma ní kíákíá ìrìn àjò 40 years lẹ́nu iṣẹ́ kan tẹ́ẹ̀dẹ̀ yà tá a gbọ́ wípé wọ́n fi wọ́n lẹ̀ fún bí ọdún 10 kan wo tí wọ́n ní tẹ̀dẹ̀ rọra mu slow and steady tọ́lọ́run dẹ̀ ń gbé yín sókè ẹlòmíì ò ní irú orí ọ̀fẹ́ yẹn ǹjẹ́ ẹ lè share nínú grace story yín fún wa. Òun náà lẹ ti kọ́kọ́ sọ yẹn grace orí ọ̀fẹ́ Ọlọ́run wọ́n ní ìbùkún Ọlọ́run ló mú ní láì fi làálàá kún ìrìn àjò yẹn téèyàn bá ti mọ ìpilẹ̀ṣẹ̀ tí Ọlọ́run là sílẹ̀ fún yàn ṣe rí ọ̀rọ̀ iṣẹ́ yìí àwọn èèyàn kan máa ń wò ń gbà míì ń pé nǹkan báyìí ni mo like láti ṣe nǹkan báyìí ni mi ò like láti ṣe ìyá máa sọ pé mo fẹ́ kọ́ ọmọ mi jẹ́ doctor bàbá ni mo fẹ́ kọ́ ọmọ mi jẹ́ lawyer so téèyàn ò ní wò ó pé ọmọ náà fúnra rẹ̀ gangan kí ni nǹkan tí ó jẹ́ ẹ̀dùn ọkàn kí ni nǹkan tó fẹ́ kí ni nǹkan tó ní kí ni ẹ̀bùn tó wà lára ẹ̀ kí ni oore ọ̀fẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́ àti kí ni agbára because when we talk about gift, talent and skills a lot there are people who have skills for certain things but talent kìíní yẹn gan kò sí ńbẹ̀ èèyàn míì ní talent yẹn ó ní gifting yẹn a wá tún wá lọ acquire skills mọ́ láti fún jẹ́ kó tún gbèrú sí so right from the beginning mo kàn discover nígbà tí mo wà ní because mo ṣe rántí nígbà mo wà ní bí ọmọ ọdún 6 ọdún 7 ní primary school ni mo ti rántí pé mo kàn jí níjọ́ kan mo kàn rí pé mo ń kọ́ àwọn ẹgbẹ́ mi ó yá ṣe báyìí ó yá ṣe báyìí ó yá ṣe báyìí ó yá ìwọ gbé báyìí ìwọ gbé báyìí bá dẹ̀ ṣe first drama ní school nìyẹn nígbà mo wà kékeré so from there nígbà tó yá mo wá rántí pé ní primary school gbà yẹn àwa bẹ̀ sí lọ sí row park ní Yaba àwọn tó bá mọ row park gbà yẹn ní Yaba ó ní theatre kan tó wà ńbẹ̀ tá máa ti lọ ń ṣe stage performance so a máa lọ sí and àwọn teachers ní school gbà yẹn wọ́n ṣàbẹ̀ sí rí pé tó bá ti ní kó ń ṣe nǹkan táwọn èèyàn ò tiẹ̀ ní rò kíákíá mo yín máa ti rò ó máa ti sọ ń póyá báyìí ó yá báyìí ó yá báyìí so anytime bàtà bá fẹ́ ti ṣe anything the next thing wọn kàn bẹ̀rẹ̀ ń póyá kí ni ká ṣe ó yá kí ni ká ṣe bó ṣe bẹ̀rẹ̀ sí ní dá responsibility yẹn jọ fún yín nìyẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn and throughout primary school so later by the time tí mo wọ secondary school I discovered that kíní yìí ó dàbí pé ìlànà ni anything so when we are in secondary school debate ni o fashion ni o drama ni o all those things gbogbo àwọn kan tó jẹ mọ́ entertainment yẹn ìdárayá egungun mi ó máa le sí ni mo sport ó máa le sí kò sí anything tí wọ́n fẹ́ bèrè kan tó ṣe anything wọ́n á ti sọ pé ẹ lọ pé Moyinoluwa kẹ́ bèrè lọ́wọ́ ẹ pé kẹ́ bèrè lọ́wọ́ so it got to a point I realized that this is a gift. Calling. This is a talent. And what do I do to now beautify it, to enable it the more? So that a di pé nǹkan tí èèyàn lè máa bẹ̀ sí ṣe. And bó ṣe di pé, okay, ẹ jẹ́ ká máa bẹ̀ sí wò yàtọ̀ sí ọ̀rọ̀ pé a ṣe ní school, I represent school and all that. Tó bá máa fi dín pé mo fẹ́ bẹ̀ sí ṣe pé mo fẹ́ wà láyé ara mi kí ni mo fẹ́ ṣe. And so I decided, okay, kí ni nǹkan tí wọ́n ń pelé yìí ẹ̀yin tẹ́ ti wà níwájú àwọn ní theatre àti ní ibi tá à ń lọ náà nìyẹn. So that was how I started. So that even when I finished secondary school, my first major production lórí TV was with Anta Laniyan. Lákọjọ́ kọ́kọ́ ṣiṣẹ́ gbà yẹn. So aláti gbà yẹn tá ti bẹ̀rẹ̀ náà ni wọ́n ti máa ń wò ó pé gbogbo àwọn nǹkan báyìí èèyàn láti máa fi ètò sí. Èèyàn dẹ̀ láti kọjú mọ́ pàtó nǹkan tó fẹ́ ṣe and then téèyàn bá dẹ̀ máa ṣe náà gbogbo nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀ ń pé àwọn òbí ti kọ́ mi mo láti mọ báwo ni ṣe máa integrate ẹ̀ sí inú iṣẹ́
òun ló ṣe jẹ́ ń pé today, by the grace of God, I can stand to say this thing has been on for over 40 years and it is still counting. Nítorí tá bá ní ká wò dáadáa, ẹ wà lára àwọn ìyá wa tí wọ́n ní ẹgbà mi ní àyè láti sọ wípé discipline jù nínú iṣẹ́ tíátà yìí. Mọ́mì wa Moyinoluwa Olutayo àwọn làgbà lálejò lẹ́ni as one of the very beautiful proficient professionals nínú industry wa. Ẹ filẹ̀ go and check it, argue with your ancestor. In fact, let's meet in court. Èmi máa dúró pé mọ́mì iṣẹ́ tí mo ti mọ̀ láti kékeré. Mami, yes. Ìrìn àjò 40 years tá ti ṣàlàyé síwájú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan interview kan tí grant nígbà kan ẹni in your words, I do not grab every offer that comes my way. Lóòótọ́ ìtẹ́lọ́rùn la rí láàrin yẹn. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, àmọ́ wípé industry wa fẹ́ pín sí méjì. Wọ́n ní Nollywood táwọn olóyìnbó wà, Nollywood táwa Yorùbá wà. Táwọn olóyìnbó yẹn la tún máa ti ń sábà rìn yín jù. Wọ́n á wò pé ṣé ń bá wa jà ni, àbí wọn ò ní discipline tẹ́yìn ní, àbí wọn ò ní training tẹ́yìn ní, àbí iná ọkọ̀ tí ẹ wọ̀ kí ló dé tẹ̀ kí n ta sí wa ṣàṣẹyìn ni. Lè sọ pé mi ò ta sí yín o. Mo ti ṣe iṣẹ́ Yorùbá lọ́pọ̀lọpọ̀ o. Mo ti ṣe fíìmù Yorùbá lọ́pọ̀lọpọ̀ gidi gan ni. Mo ti bá oníṣẹ́ kan tá a ṣe Ọ̀kín. In fact, that was one big project. Eniola Badmus, àjọwà ńbẹ̀ ni. Àwọn kìíní ló ní iṣẹ́ yẹn, Tóyìn Adéwálé àti Sunday Adéwálé nígbà yẹn. Tá ṣe iṣẹ́ yẹn tá lọ ṣe ní àti wọ́n dàbí pé bóyá ibi kan ṣáá láti lọ ṣiṣẹ́ yẹn bóyá lọ́nà Ìjẹ̀bú or whatever. That's a big project tá ṣe. Lẹ́yìn yẹn a ti ṣe mo ti bá Muyideen ṣe iṣẹ́ Sásìlú, mo ti bá ṣe iṣẹ́ púpọ̀. Mo ti bá kí náà ti ń pè Kúnlé Afford, mo ti bá ṣe iṣẹ́ lóríṣiríṣi. Mo ti bá Dayọ̀ Amusa ṣiṣẹ́. Mo ti ṣe Yorùbá films tí mo ti ṣe ti pọ̀ gan o. Àmọ́ ẹ wá dé sáì pé òkè ibi tí mo ṣe dé yẹn ó tó gẹ́ o. Ó jẹ́ ń pé gẹ́gẹ́ bá ṣe sọ ṣe rí apart from pé iṣẹ́ tí mo ń ṣe, mo tún jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. So nítorí ìyẹn ó máa ń ní àwọn iṣẹ́ míì tó jẹ́ ń pé kò sí tí wọ́n fẹ́ fún mi, mi ò ní ṣe. Ìdí ẹ̀ ni pé ṣe rí ẹ gbà mí láyè, ṣe rí ẹ̀sìn ìgbàgbọ́ yìí ó ní bó ní kálukú ṣe gbé. Kò sí ìyàtọ̀, mi ò draw line láàrin ẹ̀sìn mi àti iṣẹ́ mi because mo mọ̀ ń pé ibikíbi tí n bá dé ìràwọ̀ ni mí. So ohunkóhun tí n bá dẹ̀ push out síta àwọn èèyàn máa gbà á. So mo ń láti máa bi ara mi ní ìgbà gbogbo kí ni nǹkan tí mò ń push síta. You see, the power of the media is so enormous that it can't be overemphasized. So whatever you give to the people is such that they receive it and accept it and they build on it. So you need to be careful and conscious about what you push to the people, what you push to the media, because people's lives are tied. People's destiny are tied to yours. Now, a máa ń wò ó pé àwọn nǹkan míì wà tó jẹ́ ń pé there are two things láyé yìí. It's either you are pushing a virtue or you are pushing vices. So now tó bá ti gbé script wá fún mi tí n bá wò, tí iṣẹ́ yìí bá sọ fún mi pé mo fẹ́ celebrate virtue ni máa ṣe. But tí iṣẹ́ yìí bá sọ fún mi pé mo fẹ́ polongo vices ni o, máa sọ pé ẹ jọ̀ọ́. No matter the amount. No matter the amount. Oníṣẹ́ kan tí wọ́n pè mí sí ìgbà kan and they were to pay in dollars. Wọ́n pè mí, mo forúkọ bọ ẹni yẹn láṣìírí bẹ̀ tó fi san wà ń sùn lé rẹ̀. So wọ́n pè mí, wọ́n ní àwọn fẹ́ ṣe iṣẹ́ yìí kíní kan this and that. So mo lọ síbẹ̀, mo lọ fún meeting yẹn, a wo iṣẹ́ yẹn, and at the end of the day mo wá ní mo sorry pé torí báyìí mi ò lè ṣiṣẹ́ yìí. Mo ní and mi ò dẹ̀ fẹ́ situation tó jẹ́ pé lọ́la àwọn èèyàn máa rí mi lórí pulpit níbi tí mo ti ń wàásù
tí wọ́n á máa tọ́ka sí nǹkan kan tó ti ṣe and the internet never forgets. Because ṣẹ́rí èèyàn kì í ṣe pé èèyàn lè ṣe bad role o, that's not what I'm saying. But when you do a bad role, there must be exhibition of the consequence effect of what you have done. Ìyẹn ni pé àwọn èèyàn kọ́gbọ́n nínú eré yẹn. Ṣùgbọ́n tá a bá ń push nǹkan tí ò dáa, tá a dẹ̀ ń justify ẹ̀, mi ò lè bá ẹ ṣerú ẹ̀. Because mo níbi tí n ti máa jábọ̀, ó níbi tí n ti máa jẹ́ àbọ̀. Tá a bá ti ń wò ó pé n ta bá ń ṣe láyé ó níbi tá a ti máa jábọ̀, àwa náà a máa ṣọ́ra nípa nǹkan tá à ń ṣe. So based on that, there was a time somebody called me for a project. Mo dẹ̀ ní àgbà tí mo wò mo ní n tẹ́ fẹ́ justify ń bí yìí ó lágbára. Mo ní because kò lè rí báyìí, kò lè rí báyìí. So tẹ́ ẹ̀ bá dẹ̀ ti lè change ẹ̀, iṣẹ́ yín ni ẹ jọ̀ọ́. The next thing, mo kàn rí tí Gbénga Adéwùsí pè mí ni ń pé Moyin, wọ́n sọ pé o ti ṣègbéraga, wọ́n ní wọ́n pè ẹ́ síṣẹ́ kan, wọ́n ní wọ́n ṣe kinní kan, wọ́n ní wọ́n ṣe kinní kan. Mo dẹ̀ ní Báyọ̀wá kò rí bẹ́ẹ̀, ó kúkú mọ̀ ẹ̀sìn mi ò lè ṣe nǹkan tó máa di pé lọ́la wọn á máa bẹ̀rẹ̀. Tá a bá ń sọ pé orí ọ̀fẹ́ wà lọ́wọ́ òkú. The Bible says it is appointed unto man to die once after that judgment. Tá a bá wá sọ pé agbára kan wà lọ́wọ́ òkú nínú ibojì. Irú máa ní mi ò lè ṣe mi ò lè. Irú yìí tẹ́ wá ṣàlàyé sí, ṣé a fẹ́ sọ pé research ni òkú ojú òṣùwọ̀n? Bẹ́ẹ̀ ni, that is many of the times nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣé rí irú iṣẹ́ wa yìí? People want to do things without actually having adequate research as to how these things play out. Mo ti dé set kanjọ́ kan tá a fẹ́ ṣiṣẹ́ and mo dẹ̀ rí iṣẹ́ yẹn bá ṣe débẹ̀ tá a ṣe kátàn. Mo wá pe producer, mo ní ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ nǹkan kan? Mo ní ṣe rí nípa ọ̀rọ̀ ẹ̀mí kò kí ń rí báyìí, kò kí ń rí báyìí, kò kí ń rí báyìí. Mo ní báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Ó dẹ̀ ní thanks aunty, àkókò no say you be pastor. Ó dẹ̀ ní ká fóun láyè, ó dẹ̀ pe script writer ń pé kó tún kíní yẹn ṣe. There are many at times a máa ṣàwọn iṣẹ́ mi ẹ rí pé medical matters a kò máa ṣe wọ́n anyhow. Àwọn èèyàn ní take time láti béèrè lọ́wọ́ àwọn doctor pé báwo ni kíní yìí ṣe what is the procedure? Process. À ń ṣe àwọn iṣẹ́ míì wọ́n ní ọlọ́pàá arrest yàn, ọlọ́pàá wá sọ àwọn nǹkan míì tí ò yẹ kó sọ because we didn't take time to visit the police station and ask questions. When people are going on arrest, what are the things they say? What are the things they do? How do they come about it? So many a times èèyàn bá ń point àwọn nǹkan báyìí out, èèyàn míì á gbà, èèyàn míì ò ní gbà. Ẹlòmíì á ní àṣejù ló jẹ́ kúkú jẹ́ ká fi wọ́n lẹ̀. Ẹ̀dá fi wọ́n lẹ̀. Ẹ̀yin ò dẹ̀ lè compromise. And I cannot, because I won't want to. Because like I said earlier on, people's lives and destiny are tied on us. Mo yí àwọn tó ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tẹ́ bá ṣe nǹkan kan ń sìn, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ tó lè fa ìkọ̀sẹ̀ fún èèyàn kan. Èèyàn kan péré kọ́ ló ń kọ̀sẹ̀ o. Àwọn míì náà tó ti ń rely lóní orí onítọ̀hún yẹn, wọ́n á tún ti bẹ̀ kọ̀sẹ̀. Tó bá dẹ̀ jẹ́ dáadáa náà lèèyàn ṣe. Èèyàn kan péré kọ́ ló benefit. Èèyàn kan lẹ́yìn rí tó benefit, but many other people náà á tún benefit níbẹ̀. Bíbélì dẹ̀ sọ wípé kò sí kí ohun kọ̀sẹ̀ má ṣe ètò tí ò ní wáyé. Tí ò ní wáyé. Ìgbéni fún ibi tó ti wá. So gbogbo ẹ̀ náà ló gbèrò ló fi jẹ́ pé kò ń ṣe gbogbo iṣẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ṣe gbogbo iṣẹ́ tó bá wá síwájú mi ni mò ń gbà tí mò ń ṣe. Ìyẹn ní tèmi ò, mi lè sọ tèèyàn mi. It's been a wonderful time having to speak with you, but time yẹn ò tún wá fẹ́ tó torí mo máa pè yín jọ mi ò máa ní kán bá mi rán our lawyers will talk to your lawyers ẹ máa wá a tún máa sọ̀rọ̀ nípa àwọn kankan mi àmọ́ lákòótán ẹ jẹ́ ká wá sínú ìdílé torí mo mọ̀ wípé ká má sọ pé ó ti mẹ́hẹ̀ bákan náà ṣe bí àwa náà tá a dàgbà mọ́mì rè dádì rè tí wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ láti náà jẹ́ ká wà ọmọ ká dàgbà bí àwọn ẹ̀kọ́ yìí náà púpọ̀ náà àwọn nǹkan tẹ́yìn náà sọ làwa náà kọ́ rántí ẹmọ ẹni tó ń ṣe àwọn nǹkan tí ò bá kàn ẹ̀ má dá sí ẹ̀ má ṣe kinní kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àmọ́ láyé ìsìn
Obìnrin ò fẹ́ gba shit, bẹ́ẹ̀ lọkùnrin ò fẹ́ gba nonsense mọ́. And marriages are breaking. Homes are breaking to the detriment of the children. Báwo la ṣe lè gbára wa ní ọ̀rọ̀ ìmọ̀ràn láti lè bóyá ìwọ tí wọ́n bá jẹ́ wúrẹ́ o kí wọ́n jágùtọ̀, ìwọ tó bá fi style wọ pé àgùntàn fẹ́ máa wọnú ẹ̀mí ẹ̀ kọjá máa worry. How can we help the family unit tó fi máa lè gbé orílẹ̀-èdè wa lárugẹ? Ìka àbùkù tó ń nà sí wa yẹn ti pọ̀ jù mọ́ mi. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó jẹ́ kí n rántí ministration kan of recent where I was called to come and preach. And ṣe rí, how do I put it now? Wọ́n ní family tree. Bẹ́ẹ̀ni. Tá bá ti sọ̀rọ̀ family tree. Ìfọwọ́sowọ́pọ̀. Ó ní bí Yorùbá ṣe máa ń sọ, ó ní òwe kan tó máa ń sọ ń pa ìfọwọ́sowọ́pọ̀. Right. But what do we come to? The first thing is this: the family is the smaller unit of the society. So now when you are looking at a beautiful society, you are looking at a compilation of very beautiful families. One of the major issues tá a ní lénìí ó ní pé kò sí ìfọwọ́sowọ́pọ̀. There is no agreement. The Bible says that can two walk together except they be in agreement. And Sherry, Ọlọ́run ló ṣe maths yẹn tó fi sọ pé okay tí n bá bi yín sí 1 + 1 kí ni 1 + 1? I need 2. I need 2. But bẹ́ẹ̀ kọ́ ni ní maths Ọlọ́run. Ìyẹn 1 + 1 1 náà ni. 1 + 1 1 ni. So tí àwa bá lè integrate yẹn sínú wa ń pé nígbà tí èèyàn méjì bá ti papọ̀ láti jẹ́ ọkọ àti ìyàwó, àwọn méjèèjì ti di ìkan náà. Ó ní Bíbélì ṣe sọ pé one will chase 1,000 but 2 will put 10,000 to flight. So tí àwọn méjèèjì bá lè parapọ̀, tí wọ́n sowọ́pọ̀, tí wọ́n rí pé àwọn méjèèjì ìkan náà làwọn jẹ́, ibi tí unity ti bẹ̀rẹ̀ nìyẹn. And when that unity is established, wọ́n máa gbà fúnra wọn ni. Àìmá lè gbà fúnra ní ìpilẹ̀ṣẹ̀ wàhálà tí à ń rí ìyẹn kan. Then kejì ni tí mo sọ lẹ́ẹ̀kan ń pa family tree. Ó ní pé many people kọ bí ara sí bí diagram yẹn bó ṣe yẹ kó ṣe rí. Yeah, father, mother and children. Father ló wà lókè pátápátá. Lókè. Mother ló tẹ̀lé. Àwọn ọmọ ló tẹ̀lé. Then extended family ni number 4. Ní extended family yẹn tó jẹ́ number 4 yẹn, ibẹ̀ ó ní bàbá àti ìyá ọkọ wà. Ibẹ̀ ó ní bàbá àti ìyá ìyàwó wà. But àwa rí lẹ́ni ń pé diagram tí many people ń lò, ọkọ, ìyá, ọkọ àti bàbá ọkọ wọ́n tẹ̀lé number 2. Wọ́n ti gbé wọn above ìyàwó. Kò dẹ̀ síbi tí irú ẹ̀ ti máa ṣẹlẹ̀ tí wàhálà ò ní sí. So à ń láti máa mọ̀ pé immediately tí àwọn ọmọ bá ti marry, kẹ́yìn withdraw. Òbí ẹ máa bẹ̀ sí withdraw. I was telling somebody earlier on kó tó di pé a wọlé síbí. Mo ní kó tó di pé àwọn ọmọ ọkùnrin kó tó di pé wọ́n dé level yẹn. Òbí, you need to tell yourself that you start detaching from your son. As a mother, begin to detach from your son. Not that you don't love your son. Not that you don't hold your son in whatever high esteem you want to. But you begin to detach from your son because another person is coming to occupy that position. Àìmá fẹ́ fi àyè sílẹ̀ fún ẹni tó fẹ́ wá occupy ibẹ̀ yẹn, òun ló máa fa wàhálà. My mommy say, my mommy say, my mommy say. Then when the woman comes, you begin to compare the woman with your mother. It will not all go well. Then as a girl, that you are now a wife,
kó tó di pé o marry sórí daddy's girl kìnìkan begin to detach withdraw yourself so that and de kí n fi bẹ́ẹ̀ rí wàhálà yẹn much kì í ṣe pé kò sí o kì í fi bẹ́ẹ̀ rí wàhálà yẹn much bí ó dàbí títí wa tá jẹ́ àwa obìnrin àwa gangan so gẹ́gẹ́ bí ìyá begin to detach from your son in readiness for the woman's entry that is coming in. And then another thing tó dẹ̀ tún jẹ́ pé ó tún máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé gẹ́gẹ́ bí òbí ní pé a láti máa wò ó pé a lè jẹ ayé àwọn ọmọ wa mọ́ títí wa. A lè jẹ ayé wọn mọ́ títí wa. Ṣé rí nǹkan tí a lè ṣe yẹn? Ẹ jẹ́ kó parí síbẹ̀. Tá a lè ṣe tá a lè achieve nígbà títí wa yẹn ó ti lọ ìgbà tèmi ò ti lè ṣe lè dandan ni ọmọ gbọ́dọ̀ ṣe dandan ni kọ́ náà mi ṣe no ó ti lọ ẹ sọ pé ó ti lọ àbí ó ti lọ it's gone ó ti lọ mọ́mí ẹ ti yá yẹn nínú ayé lẹ ti mú yẹn it's gone ẹ jẹ́ kó lọ. So many a times we want to live the life we did not live in our children. And that is why when you see many of the people that are having problems today Sherry a ti kọ́ àwọn ọmọ wa láti jẹ́ ìyàwó akọ́ wọn láti jẹ́ ìyàwó akọ́ wọn láti jẹ́ ìyàwó bẹ́ẹ̀ tá akọ́ àwọn ọmọ wa ọkùnrin láti jẹ́ ọkọ. Attention yẹn focus sórí obìnrin ìwọ ló lọlé ọkọ ìwọ ló máa ṣe ìwọ ló máa ṣe. But how many are taking the pains to teach their male children how to be a man, how to be a husband, how to be a father? Òun lẹ ti gbọ́ yẹn lẹ́nu màámi òjíṣẹ́ Ọlọ́run Moyinoluwa Olutayo wọ́n ní how many of us parents are taking the pain of teaching our children. Lóòótọ́ tá bá ní ká wo ilé ayé nísìn ó fi sọ́dọ̀ àwa obìnrin àwa ló ń kọ́ bọ́n ṣe ń fi spoon kọ́ wa ló ń fi ṣíbí ibi ọbẹ̀ kọ́ wa you must learn it you must know how to take care of the home. Àmọ́ let's equally train our male child twice as much as we train the female ones so that the society can be better. Ẹ̀yin wa lórí ètò yìí mọ́mí mo ti fẹ́ release wọn mọ́mí láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe onígbọ̀wọ́ àti agbátẹrù ètò yìí mọ́mọ́ wọ́n ní kò ní dáa ká gbé mọ́mí wá àmọ́ pé ẹ busy ẹ ti fi style bá wa wo time lóòótọ́ ni àti release yín báyìí wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé kẹ́ má bínú pé ó kéré o. Ẹ ṣeun iléeṣẹ́ AK Media àdúpẹ́ o ilé yín á máa gbèrú sí ilé yín á máa tẹ̀síwájú kékeré la ṣe rí. The Bible says that eyes have not seen nor ears heard what God has in stock for AK Media. So nígbà tí ògo yẹn bá bẹ̀ sí ń búyọ kò tí ẹ tí yọ rárá nígbà tó bá bẹ̀ sí ń búyọ báyìí from all over the world the entire universe will celebrate. They will celebrate AK Media and it will blossom. A tún wá bímọ agbèrú abímọ àṣẹrẹkẹrẹkẹ àmì. Thank you so very much mommy. Ṣètì àwọn àṣẹ ìfọṣọ ní àti ìpọn mi ta fẹ́ fi fọṣọ lékè media àṣẹfẹ́ lọ wá bọ́kẹ́ẹ̀tì ni so ẹ má àlọ́ anywhere eléyìí tájọ wà yìí ìsítí ayé. Ẹ̀yin wa lórí ètò yìí mọ̀mọ́ ànírìjù báyìí lọ lórí ètò yìí lénìí pẹ̀lú mọ́mì wa Moyinoluwa Olutayo. Àwọn ìbéèrè kan náà tẹ́ni ká bí wọ́n tí a lè má rántí láti béèrè ní bíbá ìtorí ìbéèrè pọ̀ lóríṣiríṣi. Ẹ pàdé wọn lórí ẹ̀rọ ayélujára wọn lórí Instagram lórí Facebook mọ́mì àdáyínló. Ẹ má lọ fẹ́ kí àkáǹtì o. Ẹ̀yin tẹ̀dẹ̀ mọ̀ pé bóyá ó kù díẹ̀ káàtó fún ẹ nílò ìrànlọ́wọ́ advice. Èèyàn máa nílò ìrànlọ́wọ́ advice ẹ lè kàn sí wọn náà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run alààyè mo mọ̀ wípé ìwọ̀n tó ti bá wa sọ náà èmi lè attestate pé Ọlọ́run gbénu wọn ó dẹ̀ fi wọn ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lórúkọ gbogbo àwa tí a jọ ṣètò ilé ní láti orí ọ̀gá wa pátápátá lórí èmi tí mo jẹ́ ọmọ last lẹ́yìn báyìí sì mo kí yín wípé ẹ kú gbogbo gbà wá ṣe mọ̀ pé mo máa dúpẹ́ lọ́wọ́ yín àtẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀ àtẹ̀yin tẹ́ ń bá wa wò ẹ̀yin náà lè jìkà àti ẹ̀jẹ̀ káṣọ kó yẹ lọ́rùn wa wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná á rí mi gbà ẹjọ́ ẹ máa bá wa dòwò pọ̀ ẹ pé polówó ọjà wa kájẹ́ lè bùgbà jẹ náà ni ṣé nǹkan tá à ń ṣe ṣé kò dùn mọ́ yín nú ṣe bẹ́ẹ̀ láìkè ẹ dẹ̀ máa ń kí wa pé you did well you ṣe kíní kan tell somebody to bring advertisement orúkọ tèmi Oyèpadà Olúwadámilọ́lá ọmọ Bánirẹ́ ire o.